Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà kò lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló láṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o. Kí ẹ̀yin èèyàn mi káàbọ̀ sí abala kejì ètò yìí. eléyìí tí mo pè ní Gani Adams malicious comment on Sunday Igboho's house invasion. tẹ́ bá wò dáadáa nígbà tí ìkọlù yìí wáyé sílé olóyè Sunday Igboho, olóyè Gani Adams wà nínú ẹni tó kọ́kọ́ jáde láti sọ̀rọ̀. ṣùgbọ́n ọ̀rọ̀ tí Gani Adams sọ sódẹ́nu ẹ̀. ọ̀rọ̀ tó lóye Gani Adams sọ sí tọkàntọkàn ló fi sọ àbí kákàn mẹ́nu ayé kúrò lára. mo láǹfààní àti sọ wípé kákàn mẹ́nu ayé kúrò lára ni o, torí Gani Adams ti mọ̀ wípé a máa kúérì òun pòun ọ̀sọ̀rọ̀. a bínú sáwọn tí ò sọ̀rọ̀ a sọ kó dùn mọ́ wọn nú. ìdínú tó lóye Gani Adams fi sọ̀rọ̀ nípa ẹ̀. báwo ni mo ṣe back it up? òun náà ni ìṣẹ̀lẹ̀ tó wáyé níbi tí wọ́n ti ní wọ́n ṣe àyájọ́ ọdún kan Yorùbá One Voice. Yorùbá One Voice àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n kóra wọn jọ. ohun tí wọ́n sọ fún wa ni wípé wọ́n kóra wọn jọ lórúkọ Yorùbá Nation, ṣùgbọ́n tí wọ́n ní motive míì, tí wọ́n ní agenda míì tèmi Àkàndá ò tí ì ní sọ lónìí, kí n má bàa máa fa ètò yẹn gùn ju bó ṣe yẹ lọ. now kí ni kọ́mẹ̀ntì ibà Gani Adams? màá kà á kí n tó analyse ẹ̀ àbí ká tó jọ analyse ẹ̀ because ọ̀jọ̀gbọ́n lẹ́yìn. lára kọ́mẹ̀ntì ibà Gani Adams òun náà ni wípé I beg the Ooni of Ife, the Alake Egba and all other Yoruba leaders, if a son offends his father, the father will forgive him. Let us unite to use another method for our liberation. We are not saying we should adopt Sunday Igboho's method. Most of Sunday Igboho's method are wrong. I told him that his methods are wrong, but God has used him on the agitation for Yoruba Nation. He has played his own role and he will still play more roles. We should not let him be killed or persecuted. As the Ààrẹ Ọ̀nà Kakanfò, I am begging you, assuming he and his followers had not insulted me before, you will say that is the why I'm saying this. But a leader without the spirit of forgiveness is an enemy of God. I beg the governors too. Sunday Igboho should caution his talkative followers so that they won't put him into trouble. Only fast hour. You said you wanted to go and open border. That will be the beginning of war. You don't need to say that. It will be counterproductive. You don't have war materials. You are molesting the army. Counterproductive. You said
If 1,000 policemen visited your house, hardly will 100 return. You don't need all that. Propaganda should not be too much in self-determination. I beg all Yoruba Obas, let's rally round him, let's support him, and try as much to save him from attackers. Now, my analysis. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, tí kọ́mẹ̀ntì yẹn ò bá wà malicious, you don't refer to those things in public. Ẹ̀já wálé, ìyẹn ni pé tí àwọn ọ̀rọ̀ yẹn tí ò bá ní ẹ̀tanúnú, tí ò bá ní síárì mẹ́nu, tí ò bá ní láti tún dáràn bọ̀yàn lọ́rùn sí, Ìbà Gani Adams kò ní ìdírú kọ́mẹ̀ntì bẹ́yẹn. Olólóyè Sunday Igboho sọ pé ó máa ṣí bọ́dà. Yes, he said that. Why? Ni wípé gbogbo bọ́dà tí ń bẹ lókè ọya pátápátá wà ní ṣíṣí sílẹ̀ lónìí. Òun mọ̀, ẹ̀yin mọ̀, àwa mọ̀, Ìbà Gani Adams fúnra ẹ̀ mọ̀. Wọ́n ní a máa kó ráìsì wọlé mọ́ láti Kútọ́nù. Wọ́n ti sẹ̀mẹ̀ bọ́dà pa, wọ́n ti ìlú ìrókò pa. Wọ́n ń kó ráìsì wọlé, kó nǹkan ìjà olóró wọlé láti Nìjẹ̀, láti bọ́dà Chad àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ebi wa mú akáká bí ọmọ. Gbogbo nǹkan wá dojú kejì. Láti Ṣàngó Ọ̀tà títí dé Ànàyẹ́sí, títí dé Atan, dé Owódé Yewa, dé Ajílété, dé Òkè Ọ̀dàn, dé Ìhúnbọ, dé Ìláṣẹ̀, dé Ajégúnlẹ̀, dé Ìdí Ìrókò. Wọn ò ní bísínẹ́sì méjì ju tí wọ́n ń kó wọlé láti Kútọ́nù lọ. Ìrẹsì ni o, òróró ni o, tọ́kì ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń san díùtì wọn ní bọ́dà. Ṣùgbọ́n lójijì níjọba gbé tì. Tíjọba bá fẹ́ tì í, tí wọ́n dẹ̀ ti gbogbo bọ́dà tó wà ní Nàìjíríà, bọ́n ṣe tì í náà ti South East, gbogbo ti gúúsù pátápátá níjọba tì. Ṣùgbọ́n wọ́n ṣètò Òkè Ọya sílẹ̀. A rí bí wọ́n ṣe ń kó ráìsì wọlé kẹ̀tíkẹ̀tí, ibẹ̀ ni wọ́n ń gbà kó nǹkan ìjà olóró wọlé. Àbíbọ́ làwọn onísùnmọ̀mí wọ̀nyí ti ń rí ìbọn tí wọ́n gbé káàkiri. Níbo ni wọ́n ti ń rí tí wọ́n fi ń dẹ́rù bàjọba? Níbo náà ti ń rí tí wọ́n fi ń dẹ́rù balẹ̀ ìwé tí wọ́n fi lè kó ọmọ 121 kúrò nínú ilé ìwé kan, tí wọ́n fi ń kó ọmọ 216 jáde kúrò nínú ilé ìwé kan, because ọmọ 121 ìṣiṣẹ́ kò sínú mọ́tò 14 passenger. Ẹ gbé wọn lérí ara wọn mẹ́ta kán jókòó léra wọn kán gbéra wọn lẹ́sẹ̀ ní mẹ́ta wọn ò lè gbanú ẹ̀. Àwọn tó wá kó wọn mọ́tò mélòó wọn kó wá, àwọn mélòó ló máa wá láti wá kó ọmọ 121. Ìjọba ò sọ nǹkan kan pa rẹ̀, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Now olóyè Sunday Igboho tí ì sí bọ́dà ọ̀sọ́ ni òun kọ́ lọ́rọ̀ àwọn tí wọ́n lọ sí bọ́dà, kò mọ nǹkan kan pa rẹ̀. Àbẹ̀rẹ̀ olóyè Sunday Igboho gangan bọ́dà tó ní mo wá sí bọ́dà ni o kò ṣẹlẹ̀. And secondly, Ìbà Gani Adams ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ publicly pé olóyè Sunday Igboho molest sọ́jà. Níbo? Àwọn sọ́jà tí wọ́n lọ sílé ẹ̀ tí wọ́n fẹ́ ṣe níjàmbá, wọ́n dẹ̀ mú wọn, wọ́n dẹ̀ fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́. Molestation wo ló wà níbẹ̀ yẹn? Ó wà malicious. Ìpèdè wípé ó kúkú ti bú èmi náà rí, ká ní ògúnmẹ́rí ni ìbá ní àìbúmẹ́rí lọ́jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Now àwọn tó lóye Sunday Igboho sọ̀rọ̀ sí tàbí bú, Ìbà Gani Adams tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó sọ òkúta lóní ló béèrè ìdàrọ́ padà, because Ìbà Gani Adams ló sọ òkúta lu Sunday Igboho. Igboho wá sọ́kàn gírí, tọrọ ti ṣe bí olùfẹ́ àlàáfíà láìmọye gbà.
ó sì bí ẹni tó nígbàgbọ́ nínú leadership Ìbà Gani Adams ṣùgbọ́n orogún òkìkí Ìbà Gani Adams ò fún láàyè láti súnmọ́ òun dragi Ìbà ń fa owó ara rẹ̀ sẹ́yìn ní Sunday Igboho náà fi wá wo pé awò mi bá gbé ìyẹn ọ̀wọ́ o mi bá gbé ìyẹn ọ̀wọ́ má kọjá lọ síbòmí nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi. now àwa tá a wá rí bá wa ń sọ tá a wá ń dáta saran fásaran Ìbà Gani Adams wá ní we are talkative because àwọn fẹ́ máa ṣe ntí ọ̀dà wọ́n dẹ̀ fẹ́ ká máa sọ̀rọ̀ àwọn ní dáadáa it's never possible. now ẹ jẹ́ kí n sáré rán olóyè Gani Adams létí àwọn ìṣẹ̀lẹ̀ bíi mélòó kan. Gani Adams ní gbogbo àwọn àpúròchì olóyè Sunday Igboho lọ́rọ̀n gbogbo àwọn mẹ́tọ̀dù ẹ̀ lọ́rọ̀n àìsà di Ààrẹ Ọ̀nà Kakanfò ǹjẹ́ ìrántí ọmọ ẹgbẹ́ òṣèlú tàbí ọmọ OPC ọmọ ẹgbẹ́ OPC ǹjẹ́ ẹ lè ka iye àwọn tó pàdánù ẹ̀mí wọn láti ìgbà tí a ti ya kó lẹ́yìn Fáṣẹ̀hùn. I was included. ṣé ṣóò Òṣòdì ní kásọ ní tí Mùṣín ní kásọ ní tí Ṣàngó Ọ̀tà ní kásọ ní àbí káàkiri ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ tàbí tìdí Àràbà àbí ti my 12 ṣẹ́ẹ̀lì àkáǹtì iye àwọn tó pàdánù ẹ̀mí wọn. ẹ rántí ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ nígbà tẹ́lẹ̀ fẹ́ lọ lóyún Àrègèdè Àkókò tẹ́pọ̀ wá fẹ́ tánú àwọn mọ́tò kan tẹ́ni kẹ́ yàrá epo lọ́wọ́. àwọn èèyàn mi wà nínú àwọn tó kú tó bógun lọ owó mọ́tò ni ọ̀jẹ́ kẹ́mi náà bógun ìgbà náà lọ ìbá ti sí àkàndọ̀rọ̀ Awíkonko lónìí. Kasimu àjọǹjẹ àjọmu ni méjì péré nìyá tó bíbí àbúrò rẹ̀ obìnrin ló tún kù ọmọ ìyálẹ́kú lẹ́jà Ṣàngó Ọ̀tà ó bá ṣẹlẹ̀ náà lọ rẹ́rẹ́ run lọ́wọ́ pẹ̀lú àwọn palace guide. lásìkò náà níjà oyè ọba ń bẹ lọ́wọ́ Ọlágbẹ̀rù Ọlátẹ̀gì táwọn palace boys tí wọ́n rò wípé àwọn OPC wọ́n fẹ́ wá bá àwọn jà ní because ẹ ti lérí OPC ti lérí kí àwọn ń bọ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ tí pọ̀n wá ṣàkókò ìdí àwọn tó lọ sí palace àwọn tó fẹ́ kọjá lọ rí po ní àwọn ará palace rò pé wọ́n fẹ́ wá bá àwọn jà wọ́n ṣínà ìbọn fún wọn òkú tó sùn sí kà nígbà yẹn láàrin àwọn tó pa wọn ò rìlíìsì òkú àwọn kan torí pé wọ́n dáná sàn àwọn kan nínú ọmọ ẹgbẹ́ OPC ni. olóyè Sunday Igboho ti organize rally jákèjádò ilẹ̀ Yorùbá ẹnìkan kan ò farapa wọn ò arrest èèyàn ibi tán ti arrest èèyàn ó dúró tí wọ́n fi gbà gbogbo wọn lẹ̀ yàtọ̀ sí Èkó nìkan tí ò participate torí nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀dẹ̀ ní mẹ́tọ̀dù ẹ̀ wrong ọ̀nà wo lọ́gbà wrong. àwa tẹ́ ń pè ní talkative tẹ́ ẹ pè lálátẹ̀lé Sunday Igboho tá a jẹ́ talkative yẹn ǹjẹ́ a ti sọ̀rọ̀ àlùfànṣá sí lórí nǹkan tẹ́ ẹ ṣe à ń pè yín níjà ni ìṣẹ̀lẹ̀ kìí sí ìjọ́sí tẹ́ ẹ ní ẹ̀yìn lẹ́ láago ẹ̀ ń pé àwọn ọ̀daràn ti wà nínú igbó yìí o ṣùgbọ́n ẹ tẹ bàálù létí ẹgbà orílẹ̀-èdè kan lọ nígbà náà olóyè Sunday Igboho lọ síbẹ̀ ẹni ṣòwò lásán lọ sí ó gbé kámẹ́rà dání entertainment ló ń ṣe ó gbé kámẹ́rà dání bàbá fún ilé sìn pa ẹ̀ ajá yóò pa. now ká ní lóòótọ́ lè fẹ́ràn olóyè Sunday Igboho orí ìdí máìkì níbi tẹ́ ẹ ti ń ṣàyájọ́ ọdún kan kọ́lẹ́ ti pè àwọn lọ́balọ́ba kọ́lẹ́ ti pè àwọn gómìnà you have their numbers you should have called them privately and ẹni tí yóò parí ìjà kì í bá wọn dá sí ẹ fẹ́ parí ẹ fẹ́ pè fún
ìpẹ̀tùsáwọ̀ ẹ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ ẹni tẹ́ ẹ fẹ́ pẹ̀tùsáwọ̀ rẹ̀ láì dáa fáwọn tẹ́ ẹ fẹ́ kọ́ pẹ̀tùsáwọ̀ rẹ̀. ó wà malicious. so kí ni nǹkan tí a ń gbìyànjú àti sọ? number one, ẹ sí nínú agitator, ẹ agitate fún Yorùbá nation or certain you are part of olóṣèlú. Let me put it that way. ẹ lè má mú òṣèlú ní bàádà 100%, but 50 or 60% part of you is politics. Because ẹ̀yin náà believe pé nǹkan kan jáde ń bẹ̀, ẹ wá lè jáde gẹ́gẹ́ bí olóṣèlú. ẹ ti sọ́rí ńgbà kan pé ẹ̀yin náà lè jàre. That means you are a politician. ìyẹn nìkan kọ́, láyé ìjọba Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ń tẹ́ sọ fún gbogbo wa ńgbà náà ó ní wípé Ọbásanjọ́ will be the last president of Nigeria, pé lẹ́yìn ẹ̀ Nigeria máa disintegrate. That is, a pin ẹ̀mọ́ lọ́lẹ́mọ́ àfi ọ̀lọ́láfẹ́. sáà ẹ mọ̀ gbowó lọ́wọ́ Goodluck Jonathan abẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ lórúkọ OPC ẹ̀ dìlẹ́fà owó yẹn náà lọ padà fọ́ APC tàbí rí OPC Gani Adams, OPC kìnìkan initiative, OPC kìnìkan defending. lónìí tí gbogbo wọn fi ń bá yín jà ṣe é gbàgbé sà, ọ̀rọ̀ owó náà ló dìjà ẹ̀yìn àti àwọn bàbá bá ṣeun nígbà yẹn. ta ni bàbá gba sọwọ́ kúdúrú 40 million naira kan láyé gbàùn ilẹ̀ yìí fi yapa láfi ní fashion OPC méjì ń gbà yẹn, OPC fashion, OPC Gani Adams làwa fi bá Gani Adams lọ nígbà olóòótọ́ lélẹ̀ ó ti yà kúrò láyé àwọn traitors. star tẹ́yìn jẹ́ngbà náà lólóyè Sunday Igboho wá jẹ́ lónìí, whether you like it or not. sáà lè dání ìdákan òní gbà. ẹ̀bá tí kò ní orí àpèrè ń ká ní motive tẹ́ fi bẹ̀rẹ̀ lẹ́ ń gbé lọ kálẹ̀ ẹ̀yà àyàbá. ká ní ìfẹ́ Yorùbá tẹ́ fi bẹ̀rẹ̀ ń gbà yẹn gbá wọn àná election June 12. ẹ̀gbọ́n tá a máa ń kọ́ ní OPC nígbà yẹn ni Oòduà la máa ṣe, Oòduà la máa ṣe o, a ò lè sọ̀jẹ̀ ká ṣẹ̀ra wa, káwúsá lọ ní tiwọn, yíyíbò lọ ní tiwọn o, káwa Yorùbá ká ní tiwa, Oòduà la máa ṣe. bọ̀ létà ẹ̀yin náà wá dolóṣèlú àwa ṣe Oòduà yẹn mọ́, Oòduà nísìnyí làwa wá gbé dání báyìí làwa ń pariwo lẹ́tún wá stylishly against wa. If you can't beat them, you join them. You refuse to beat us, you refuse to join us. Ẹ wá choose láti máa antagonize wa, not directly but indirectly. Sáà bẹ́ẹ̀ bá fẹ́ jà fún ìran tó fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jà fún. Bẹ́ẹ̀ bá ní jà fún, ẹ mọ́wọ́ lẹ́rán, ẹ mọ́wọ́ tìgbọ̀ndò, ẹ máa wò wá ràn, ẹ má takò wá o. Torí gbogbo arajà kọ́ ní ilé gbarú ẹ̀, kéegun ọ̀wọ́lé kájọ́ mọ́ gbo, gbogbo arajà kọ́ ló lè gbà á. ni mo fi ní kọ́mẹ̀ntì yín ó wà malicious. tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho bẹ́ẹ̀ sì máa kọ̀ndẹ́mù àtáàkì yẹn yọ yàtọ̀, ìsọ̀rọ̀ yín níbẹ̀ yẹn yọ yàtọ̀. tó bá jẹ̀mí lẹ́yìn ni mo ní sọ̀rọ̀ wípé ó bú mi rí because ẹ bú ló fi bú yín. ẹ pè lẹ́ ẹ̀ńtátẹ́nà ẹ̀ dẹ̀ fẹ́ kọ́ sọ̀rọ̀ ìbò náà ti ń ṣerú ẹ̀. ó ṣe inú ilé ládìí ẹ̀ dẹ̀tú ọdẹnu, tó bá ṣe bí àparò ni yóò ti bá yín oko lọ. ipò tẹ́ wà láti respect, but if care is not taken èmi Àkàndá ò ní hesitate láti ṣe nǹkan tẹ́ expect. And what is that? I have many stories. Many ni mo pe o concern your kan, many stories against you, but I've never used any. So mo ń rọ̀ yín ẹ fi olóyè Sunday Igboho lẹ̀ bẹ́ẹ̀ bá lè support ẹ̀, tìpátìkú kọ́ lè yàn fi fẹ́ràn èèyàn. ó bú mi sẹ́yìn ògbóyàn rí ni
ó gbọ́n mi sẹ́yìn ògbón èèyàn kankan rí. lórí Yorùbá ni wọ́n fi ń jàre Ọ̀nà Kakanfò lé lórí. Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń gbìjà ìyá ẹ̀ ni ẹ̀ gbìjà ìyá yìí. báwọn èèyàn kan ṣe kówó jọ fún yín lẹ̀ ń wá ẹ̀ ń gbowó lọ́wọ́ olóṣèlú sà. Olóyè Sunday Igboho gbowó lọ́wọ́ olóṣèlú. Ó tún sọ wípé ẹni tó bá gbowó lọ́wọ́ olóṣèlú tó bá fòun lówó tí ó bá jáde ìta bí ó ṣe rí fún ni. ǹjẹ́ rẹ́ nìkan kan kọ́ jáde. ó fi rẹ̀ ìdíní. kòkó tó kójọ lórí ẹ̀tàn. because ọ̀pọ̀ nínú àwọn ìtọ́ máa wọ wípé apẹ̀mọ́nù ọ̀la àṣìínú ọ̀la sani tó ṣẹlẹ̀ pé òkú ẹ̀mọ́ náà lẹ́mọ́ náà lọ. ẹlòmíà ní bóyá owó èrú wà ń bẹ̀ ni misinterpretation nìyẹn. àìlóye ni mo ní ṣe bẹ́ẹ̀. àìmọye kan lè yan fowó oògùn ojú ẹ̀ sí takùdé dẹ̀ níbà. tólóyè Sunday Igboho ọ̀bá jà fún Yorùbá nation tí ọ̀bá agitate wàláì bó ṣe ń ṣe business ẹ lọ jẹ́jẹ́ kò sẹ́ni tí ó against ẹ ìjọba kankan ò ní focus lé lórí yọ̀dẹ̀ máa make millions of naira ẹ lọ bí ṣe ń make ẹ tẹ́lẹ̀ torí businessman ni. Ìgbòho nílé epo ó sì ń ta mọ́tò ríru mọ́tò tí ń bẹ́nu ọgbà rẹ̀ tán bàjẹ́ ni G-Wagon bẹ́ẹ̀ àwọn mọ́tò ńláńlá tẹ̀lé nílé olóṣèlú Lexus ńláńlá tó yẹ pé sẹ́nétọ̀ mi ò ní àwọn mọ́tò tí ń tà nù sà. bólóṣèlú bá rí mú mọ́ra ni wọ́n mú mọ́ra kálẹ̀yìn ni ntọ́rọ̀ra ṣẹlẹ̀ ẹ ti sọ̀kọ́ ń bu ẹ ti yọ̀ǹda pé okay hands up no problem I will drop the agitation ẹ jẹ́ kí n lọ lálàáfíà mi sọ pé Olóyè Sunday Igboho lè drop ẹ lọ́la o tó bá drop ẹ champions ni so ó dùn mí o ogún ìṣẹ́jú mo ní mo fẹ́ lò wà láì mo ti pẹ́ ń bí o God bless you all ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀rí mọ̀ nira ọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá òun náà là ń sọ o so Olóyè Gani Adams àkórìíra yín sà ẹ̀yin lẹ kórìíra ẹ̀yà Yorùbá kọ́lọ̀ wọn fọ̀rùn kẹ́ bàbá wa T.O. Ọbádáre one of most respected pastors ní Nàìjíríà jákèjádò àgbáńlá ayé nígbà tí bàbá wà láyé bàbá ní àṣìṣe kan ṣoṣo làwọn ṣe rí tó dùn àwọn ò ní pé orí àwọn ní CAC ti pín yẹlẹyẹlẹ because bàbá ló kọ́kọ́ fa wọ́sẹ̀mù yọ jáde lára CAC ìyẹn World Soul Evangelical Ministry wọ́sẹ̀mù lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ sí rírí CAC orí òkè aṣẹ́gun CAC àgbàlá kínní kan CAC Lion of Judah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá lọ́wọ́ kọ́ fà kan jáde ó wá dùn wọ́n nígbẹ̀yìngbẹ́yìn bàbá dẹ̀ sáré láti kó CAC papọ̀ padà ṣùgbọ́n kò ṣeé ṣe mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣàṣìṣe tí OPC fi pín yẹlẹyẹlẹ tẹ́ ẹ bá lè rí kó papọ̀ padà lórí èròǹgbà Yorùbá lórí ìjàngbara Yorùbá á tètè débi tá ń lọ àwájọ mọ̀ ẹ̀yin mọ̀ wípé ibi tá à ń lọ ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ fúnra Yorùbá ní táìmù tá a wà yìí bẹ́ẹ̀ bá kún wa lọ́wọ́ àtàwọn èèyàn tí ń bẹ lẹ́yìn yín á tètè gbẹ́rù dókè ṣùgbọ́n ẹ̀dígbọ́ lọ́hùn yín Musa bá a bóníṣẹ́ ṣiṣẹ́ oníṣẹ́ òṣìṣẹ́ o bá a bóníṣẹ́ ṣiṣẹ́ a kò ní yọ gbà oníṣẹ́ ò padà ṣiṣẹ́ thank you sir thank you and God bless you. ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí ẹ má gbàgbé láti like kẹ́ follow page mi lórí Facebook Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Àkàndá Ọ̀rọ̀ Awíkonko ẹ subscribe sí YouTube channel mi Àkàndá Ọ̀rọ̀ Awíkonko live ẹ darapọ̀ mọ́ mi lórí WhatsApp ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ +234 904 851 9362 +234 904 851 9362. ọ̀gbìn yẹn bèrè lọ́wọ́ mi pé ìgbà tí mo sọ lánàá pé mo bá ẹ̀gbọ́n mi Olóyè Sunday Igboho sọ̀rọ̀ pé kì í ṣe pé mo bá sọ̀rọ̀ nìkan pé mo rí sójú ni
lọ́kàn wọ́n bèèrè pé mo wá lọ síbi tó wà mo mọ ibi tó wà àjọ mọ ibi tó wà ní o ṣùgbọ́n ó yẹ káyìn náà mọ̀ pé mínísítà lè fi ríra ọ̀pọ̀ náà ẹ ti gbàgbé Facebook Messenger ni ẹni àkáǹtì lèyàn lè sí lónìí ó búlọ̀kù ẹ̀ lọ́la àríra lórí Facebook ni ọlọ́pàá yìí dẹ̀ mú yẹn sínú God bless you all. àwa tá a fẹ́ lọ sùn àwa tilẹ̀ ti sún lọ́dọ̀ wa.